àrídùnnú mi lójó onínúure blessing o òní wá lọ́jọ́ ẹ̀yẹ ọjọ́ ayọ̀ rẹ kí ikú má pa ọ́. Ẹ̀fọ̀n ṣánilé blessing ní ẹ̀fọ̀n empire kò pẹ́ láyé kò sì rere ọmọ jẹ. Happy birthday to you. Blessing ni àṣẹ ìṣàmọ́dún o. Happy birthday to you. Kọ́lá wọlé wá ṣọ̀pọ̀ ọdún nílé yìí. Happy birthday to you. Ọláyínká máa lò ní ìpè o. Ọ̀pọ̀ ti ṣàdún yìí o. Kọ́lá wọlé mi o. Blessing ni o. Àkànlá ọ̀lẹ́ blessing ni mo ń ké sí ọmọ Olúwafẹ́mi o. Ẹlẹ́fọ̀ ọ̀bẹ fún empire. Orin onílọ́jà pìnrẹ̀ kàkà sí sáàmù ọdún yò. Ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe. Ọ̀ní sọ́dún bànújẹ́ lọ́lá lòun ọba. Èèyàn rẹ̀ ló rán mi wá bí o. Ọláyínká Balógun ló ní ọwọ́ Kákọ́lá wọlé blessing olóríire. Ó pẹ́pọ̀ bí bàbá ní o. Èèyàn dáadáa ni blessing yìí jẹ́ ọmọ Olúwafẹ́mi o. Aṣíwájú rere tó fẹ́ kẹ́yìn ẹ̀yìn gòkè ni. Ó pé látijọ́ tí mo ti rìn mi ò màmá rẹ̀ níbi rẹ̀ Olúwafẹ́mi o. Blessing o Àkànlá wọlé. Ó pé òun kí ọ púpọ̀ kìkì ọ̀dẹ́nu rẹ̀ o. Ó pé ó ṣe òkú kíkà òkú kíkà mi títí ẹ̀wọ̀n nígbàgbé rẹ̀. Ẹ̀fọ́ àlàyé sánilé o. Èrò tí rẹ̀ kó má ṣàfihàn empire. Ọmọ pé ẹ̀fọ́ àlàyé sánìyàn o. Ẹ̀fọ́ àlàyé afẹ́fẹ́ bẹ̀ ó tù ní lára. Omi bí amúfọkànbalẹ̀. Ọrin lọmọ lẹ́kìtì kété olókè méjì takọtabo lórí ara wọn. Òkè lágé kí wọ́n tó làjà o. Ọmọ Olúwafẹ́mi Àkànlá wọlé. Kàkà kékìtì ó jẹ́ kó sùn wọn sì ń fẹnu ládùn yọ. Ẹ̀yin lákọ̀wé kọ́wúrà lára gbà yí dá o. Kọ̀wé kọ́wúrà lára gbà yí ẹ̀ wò. Èkìtì ló ní ọ̀gẹ̀ lẹ́sẹ̀ kan. Ọmọ ẹ̀fọn àlàyé àpáta bẹ̀ nílé àwọn bàbá rẹ̀ bí n bá pàrọ̀ mọ́ ní ọjà mi. Empire o. Ó ti sáré lẹ́yìn wọn àtúnṣe tẹ̀mí sí. Nínú owó nínú ọ̀la tọmọ tìrẹ pẹ̀lá ẹ̀kún tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe. Ọ̀nà ìṣàdùn bànújẹ́ àrídùnnú rẹ̀ kò ní di bànújẹ́ lọ́wọ́ ọlọ́jọ́ bí o. Mo pé tán bá ní tani nǹkan léwì látẹ̀kọ́. Mo pọ́nlá mi lẹ́kọ̀ọ́ lèmi jẹ́. Ibrahim Idris àtàràyè fẹ́. Akẹ́rẹ́ àgbáyé. Àgbọ̀n tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ ọtí wa kan òkú ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.